ẹ máa mọ bí má ti ṣe yìí sí o. ẹ dákun bàbá wa mo bẹ̀ yín ẹ má bínú ẹ bá ń yọnu sí ọmọdé yìí mẹ́kọ̀ọ́ jẹ́ kó má ra lọ́wọ́ ẹ dákun ẹ bá ń dáríjì. ẹ ṣe ìyàwó ojú òní tí a máa jù ṣe ẹ wò ẹ má tún pàrọwà fún mi mọ́ ẹ má pàrọwà fún mi mọ́ àwò ẹ má jẹ́ àbòpò lọ́lé olóró ẹ wò ọbẹ̀ ìyẹn gé ni lọ́wọ́ àwa ń ṣe kìràkìtà àmọ́ bẹ́ẹ̀ à ń sọ ọbẹ̀ ni mo gé ni èmi ti dáríjì àmọ́ èyí tó ṣe kókó tó ṣe pàtàkì jù nígbésí ayé mi báyìí òun ni pé kójú mi má tún rí bí mọ́ ìyá wa mi ò tún fẹ́ pàdánù ẹ̀mí kẹ́mi kankan mọ́ yálà ọmọ tàbọ̀ mọ́mọ́ nǹkankan gbọ́dọ̀ ṣọmọ yìí o ní pàtàkì ẹ̀wẹ̀ ìyàwó mi tó ń ṣe wọ́nranwọ̀nran káàkiri ìgboro ìjọ ẹ gbìyànjú ẹ bá mi pe ọpọlọ ẹ padà sípa ọgbọ́n ẹ jọ̀ọ́. ẹ ṣeun bàbá wa ní tó mú wa tá a fi wá ṣètùtù yìí inú ilé yìí náà nìyẹn torí pé ńgbà tí wàhálà yìí ó bẹ̀rẹ̀ inú ilé yìí náà ló ti bẹ̀rẹ̀ inú ilé yìí náà ló sì ti gbọ́dọ̀ dópin ìdí nìyí tí a fi wá ṣe ní ṣẹ́rí tíyàwó yín tẹ̀wé yóò lálàáfíà ó tiẹ̀ ti lálàáfíà náà torí lọ́wọ́lọ́wọ́ bá a ṣe wà níbí báyìí mo mọ̀ pé ó ti gbọ́dọ̀ lálàáfíà. ó ti gbádùn. bẹ́ẹ̀ ni. ẹ báwo la ṣe máa wá rí ibo la máa wá sí. ẹ rí ẹsẹ̀ ara ẹ̀ ni ó fi rìn wọnú ilé yìí wá bó pẹ́ bóyá ẹ fojú ara yín ríra yín báyìí. ìbájó. ní ti Ayọ̀mídé yóò lálàáfíà bàbá Ayọ̀mídé. yẹ pé eléyìí ni a ní kí wọ́n lọ bù wá ní sàárè ibi tí wọ́n sin Afọlábí sí yẹ̀pẹ̀ yìí la fi pín Afọlábí àti Ayọ̀mídé níyà torí ara ayé àtàrọ̀ ọ̀run wọn ò gbọ́dọ̀ dúró máa rojọ́. Ayọ̀mídé bẹ̀rẹ̀ sí ní ṣe ilé ayé o mo pín ìwà àti Afọlábí níyà o látòní lọ kẹ́ ẹ má ríra yín mọ́ o kó o má fojú rí mọ́ torí pé olúwọ́wọ́ ń ti wọ́wọ́ olúwòwò ń ti wòwò olúkú mo gbé àdó àjà hánrán mi ẹ gbọ́dọ̀ bára yín sọ̀rọ̀ mọ́ o. àṣẹ. o ò gbọ́dọ̀ fojú rí Afọlábí mọ́ Ayọ̀mídé. àṣẹ. o ò gbádùn kọ lálàáfíà torí pò kú ìbára ayé wíjọ. Ayọ̀mídé ìwọ àti ẹ ò gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́. àṣẹ. òun ti ń ṣe òun kí wọ́n máa ṣe ayé. ojú rẹ̀ ọ̀la kò ríran o gbogbo burúkú ara rẹ̀ pátá kó kù látòní lọ kó o rí ọwọ́ gbé kó o rẹ́sẹ̀ gbé kó o rẹ́sẹ̀ fi rin o ìwọ àti Afọlábí ẹ gbọ́dọ̀ ríra yín mọ́ láyé kí Afọlábí ó fọ́ ọmọ òun o kí wọ́n fọ́ ọmúlé ayé Ayọ̀mídé o kárí. Ayọ̀ Ayọ̀mídé Ayọ̀ Ayọ̀. Má sọkún mọ́ Láìdé. Ayọ̀mídé. Tí yóò ní bàjẹ́. Ayọ̀mídé. Mo lára. Ẹ súnmọ́ ẹ súnmọ́ ti ní àlàáfíà nìkan.
kò ṣe ọba òkè mo dúpẹ́ òjò. Shine.